kò sí bíbélì tó pé bíbélì náà ló sọ bẹ́ẹ̀ ó ní mo fi sọ pé on the day of judgment nǹkan yan o bíbélì ní kò sí bíbélì náà ló sọ bíbélì ní kò sí báíbù tó pé including this particular one ẹ dákun kí ló tún kùnà that is why you are invited to come and embrace Islam. Ọlọ́sí wí pé. That is why you are invited to come and accept Islam. Ẹ jẹ́ ká dá ènìyàn ní àwòrán ara wa. Bíbélì náà ní ẹ jẹ́ ká dá èèyàn ní àwòrán ara wa. Ta ni ẹ̀yin yóò wá fi Ọlọ́run wé? Mo fẹ́ mú ara. No Bible is perfect yẹn wá. Bíbélì sọ́nbì kan ó ní ẹ jẹ́ ká dá èèyàn ní àwòrán ara wa. Ṣé ń gbọ́ mi? Now, tá a bá wá dẹ́yàn ní àwòrán ara wa, ẹ tún wá gbọ́n tí Bible sọ again. Ta ni ẹ̀yin yóò wá fi Ọlọ́run wé? Bíbélì ló tún wá ní Ọlọ́run nínú Bíbélì wọ́n tún wá ní ta ni ẹ fi Ọlọ́run wé? Tàbí àwòrán rẹ̀. Tàbí àwòrán kí ni ẹ fi bá Ọlọ́run dọ́gba ẹ bá ń gbé títóbi fọ́lọ̀. Now, which one are we going to believe? Ọlọ́run ṣì wá lọ́nà. Ẹ wá wo the right part. Kí ni ọ̀nà tààtọ̀ tá a fi bójú rí Ọlọ́run pàdé? Gẹ́gẹ́ bí mo ti ń ṣàlàyé, the only way, the surest way tí ò sí ọ̀nà míì sí ọ̀dọ̀ Ọlọ́run òun náà ni Islam. Ọ̀nà míì tọ́mọ ẹ̀dá ènìyàn gbé lọ́wọ́ wàláì will only lead to perdition, will only lead to destruction. Ọ̀nà tá a gbà dé ọ̀dọ̀ Ọlọ́run òun náà ni ọ̀nà Islam. Islam is the only way to salvation. Ṣùgbọ́n bá ti wá sọ yìí, ó wá ṣe é ṣe kárí àwọn tí inú wọn ò ní dùn pé wáì tá a fi sọ ilé especially àwọn èèyàn mi tó wà ládùúgbò yìí. Tá a bá ti mú ẹ̀rí wá, gbogbo tá a sọ síwájú yẹn, preamble ni a ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ tọ́pìkì ni realize the path to salvation. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ohun tó ń pè ní Christianity lénìí, ó yẹ ká jẹ́ káwọn èèyàn mọ̀ nípa ẹ̀. Christianity was founded by a man called Saint Paul. Paul ló dá Christianity sílẹ̀. We have many religions on earth today. Ẹ̀sìn Paul. Shintoism, ẹ̀sìn kan ni. Buddhism, ẹ̀sìn kan ni. Brahmanism, ẹ̀sìn kan ni. Taoism, ẹ̀sìn ni. Tambawo Islam náà, wọ́n ní ẹ̀sìn ni Islam, wọ́n ní ẹ̀sìn ni Christianity. Bí ẹ̀sìn yẹn ṣe wá pọ̀ ẹ ṣeun nígbà tá a tún lọ sí kàrí àkókò a tún rí ajagoranism. Arábìnrin kan ní ó pe rẹ̀ ó lẹ́nìkan ń bọ̀ tán ń pè ní àjàgòrà. Pé àjàgòrà yẹn ni ó wàá gba gbogbo ara yìí là. Mo wá ní ìyá mi, níbo làjàgòrà yẹn ń gbé ó nílùú Ọ̀yọ́. Mo ní kí lorúkọ agboolé wọn, ó ní kí lẹ mean. Mo ní mo fẹ́ mọ̀ ni àjàgòrà. So ó ní àjàgòrà ni Ọlọ́run rán sí orílẹ̀ ayé lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo ní àjàgòrà yẹn máa love jollof rice. Ọmọ máa mu tíì àjàgòrà, àjàgòrà kọ, àjàgòrà ni. Ọlọ́run mo ṣì wá lọ́nà. Mo níṣẹ́ ní church. Wọ́n láwọn ní auditorium. Ẹni ìwé tẹ́ ń lò wọ́n láwọn ní. Mi gbọ́ rí. I was hearing it for the first time, àjàgòrà. Ẹ̀sìn kan náà nìyẹn. Ṣé rí bí kọ́lọ́ mo ṣì wá lọ́nà? Ó sì ṣe bí mo ti ń lọ. Ṣé wá rí Saint Paul tá a ló ń lọ fan the Christianity? Òun ló disorganize sí gbogbo ẹ̀. Ó da gbogbo ẹ̀rú and I'm going to establish to us tonight bó ṣe dàrú lénìí. Tó fi jẹ́ wípé gbogbo nǹkan tí Jesus Christ mú wá pátá wàhálà Islam ni Jésù mú wá, Islam ni Mose mú wá, Islam ni ànábì wa Ibrahim alayhi salatu wa salam, gbogbo àwọn ànábì ọlọ́run Islam iná mú wá. Jésù pé. Jesus said. Èmi ń lọ. Jesus Christ náà Islam ló mú wá mo ti sọ yẹn. Ó ní mo ń lọ Islam àlàáfíà ni mo fi lélẹ̀ fún yín. Now what disorganized religion? Kí ni ọ̀járí the true path to the kingdom of God? Kí ni ọ̀járí mọ́? Ẹ dákun àwọn Christian tó bá wọn bí tán bá láwọn níbèrè ẹ bá gbé àga fún wọn. Àwọn tó pè mí láti Adó ẹ gbága fún wọn. Láti Èkìtì ẹ gbága fún wọn. Ó dẹ̀ ń pa ti láwọn Christian lẹ̀ tó pọ̀. Mo dẹ̀ wò pé a ní waste time wọn. Bóyá tí bá ti ń ṣe wáàsí ká máa gba question lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Ṣé ẹ fẹ́ bẹ́ẹ̀? Tá bá ti máa ń parí question tá bá ti sọ̀kalẹ̀ ká tún tẹ̀síwájú pẹ̀lú wáàsí. Now ṣé ẹ gbága sister mi wá ẹ bá ń gbé wá ẹ máa gbé wọn bọ̀ Isra. Ṣé wọ́n ready for question wọ́n sì ná? Wọ́n ti ready? Ọ̀dà ẹ bá ń gbága wọn wá ẹ bá ń gbága wọn wá ẹ mọ̀jẹ̀ ká kìkùn wọn dúró ẹ bá ń gbága wọn wá.
Kẹ́lómi náà tún máa múra lẹ̀. Ẹ pẹ̀lẹ́ sísà, kí lorúkọ yín yóò jàrí? Orúkọ mi ni Ọpẹ́yẹmí. Ọpẹ́yẹmí. Ọmọ Ìlọrin bí náà nìyẹn? Ọmọ ìlú wo nìyẹn? Ọ̀ṣun State. Ọmọ Ọ̀ṣun nìyẹn? Ìlú wo lọ́ṣun? Ada. Ọpẹ́yẹmí láti Ada. Kí lorúkọ church yín? Celestia Mwonlo. Sẹ̀lẹ̀? Ok. Àwọn èèyàn fẹ́ràn yín ẹni táwọn èèyàn kan hó pé àìjọ sẹ̀lẹ̀. Sẹ̀lẹ̀, kí ni ìbéèrè yín? Normally na mo ti máa ń gbọ́ àwọn ìròyìn. Ẹ ti máa ń gbọ́? Mo máa ń gbọ́ àwọn ọ̀rọ̀ tí ẹ máa ń sọ. Ẹ máa ń wo CD? Yeah, mo máa ń wo. Àwọn ìwé lẹ́tí wò? Mi mo Taisu Ebo, mo ti wo lóríṣiríṣi bẹ́yẹn. Tó ti pọ̀ díẹ̀, bíi mẹ́ta, mẹ́rin. Up to 10. Yeah. Ah, ìgbìyànjú. Good. Nínú gbogbo tẹ máa ń wò yẹn, irọ́ pọ̀ ń bẹ̀ àbí? Mi rírọ́ kọ̀ọ̀kan ń bẹ̀, but reason question tẹ́mi fẹ́ bèrè ni pé ẹ má bínú, I'm sorry for this question, I'm not very annoyed. Ṣé ẹ ti dé ọ̀run rí ni tẹ́ fi mọ̀ wípé Islam the right way to the salvation? Because I didn't understand. Bóyá bìkú sí ni á. Ìbéèrè yóò jù bá náà lọ. How many questions? But many questions. Okay. Ìbéèrè ni pé nígbà tá a sọ pé Islam yìí lọ́nà pé ṣé mo ti dé ọ̀run rí? Fine. Níbo lẹ́yìn ti wá? Ọ̀run ni mo ti wá. Ẹ́n? Ọ̀run ni mo ti wá. But títẹ̀mí, èmi ò sọ wípé Islam is the right way to the salvation. Mi preach anything nípa ọ̀rọ̀ pé ọ̀nà rẹ̀ eléyìí kì í ṣe ọ̀nà. Mi judge anybody. Èmi ti ok. Ẹ má bínú, mo kàn bá yín ṣàwàdà ni. Ọ̀run lẹ́yìn náà ti wá àbí? Ọ̀run lèmi àti yín jọ wá àbí? Ẹ̀yìn náà ti dọ́run rí. Ara ọ̀rọ̀ kìí bẹ́sà ọ̀nà kì í ṣe question mi nìyẹn. Nọ́mà yẹ mọ̀ wípé ọ̀run làwọn méjì náà ti wà. But kì í ṣe wípé títẹ̀mí pé mo wá fi sọ Islam ọ̀nà ni, Christian kì í ṣe ọ̀nà. Àti wípé gan kí ló bring pé Christianity is not the right way because their first father is the Christianity before they held, before they are born itself. Okay, the what? Apostolic fathers? No, as in our first father, as in the first generation. First but generation, Christian ni wọn. Àwọn mí ṣe Christian ni wọn. Normally na kì í ṣe most everybody were Muslim and there is Muslim, there is Christian. But kì í ṣe gbogbo èèyàn ni Muslim, kì í ṣe gbogbo èèyàn ni Christian. Oníkálukú ó ṣe Muslim, àná ṣe Christian. Ṣé kí wọ́n ní pé normally na àwọn yẹn ti kú? But ṣé wọ́n àwọn muslim tó ti kú yẹn, ṣé wọ́n rí ọ̀run wọ̀? Ṣé muslim tó ń ṣe ló yẹ kán rí ọ̀run wọ̀ àbí kì í ṣe muslim tó ń ṣe? Ṣé àwọn christianity tó wá sí kú bá nísìnyí wọn ò ní rí ọ̀run wọ̀? Àbá àwọn eléyìí tó ti kú tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lórí wípé we are born tó rí pé à ní rí ọ̀run wọ̀ rárá. It's a good question. Sista Eranmile ti orúkọ yín ná. Ọpẹ́yẹmí. Ṣé rí i? Ìbéèrè yín dá méjì ni. Ibì kan wà nù Bible, ó yẹ kẹ́ ẹ lè mọ bẹ̀mí ní tí sọbẹ̀ fún yín. Wọ́n bi Jesus Christ ń preach. Ó wá make reference wípé àwọn òjíṣẹ́ Ọlọ́run tí àwọn èèyàn ò bá gbà wọ́n gbọ́ definitely tí òkú bá wá àwọn èèyàn ò ní gbàgbọ́. Ẹ ti rí bẹ́ẹ̀ rí nínú Bible, ẹ ti come across it. Ẹgbẹ́sẹ́nu. Mo ń try ní Bible but just a little bit. Ṣé rí Ọlọ́run ọba Adéke Ọlá tó dá gbogbo wa yìí ọ̀kan ṣoṣo ni? Creation wa purpose tó fi dá wa náà ni pé ká wa sin ohun Ọlọ́run. Now, ọ̀nà tá a máa gbà wá sìn báwo la ṣe fẹ́ mọ̀? Nínú àánú Ọlọ́run, Ọlọ́run wa ń sẹ́ndì àwọn òjíṣẹ́ Ọlọ́run wá sórí ilé ayé. Lára wọn ni Prophet Adam. Lára wọn ni Abraham. Ẹ ṣe àmì tán ń pè ní Abraham. Lára wọn ni Noah. Ẹmẹ tó ń jẹ́ Noah. Ṣé rí gbogbo wọn bá ń ṣe ń wá ní kọ̀ọ̀kan yẹn? Ohun tán wá ń sọ fún wa náà ni wípé Ọlọ́run ọba la gbọ́dọ̀ máa jọ́sìn fún. Òun náà la gbúdọ̀ máa ṣe kí ni? La gbúdọ̀ máa sìn. Òun láwà á ṣe Ọlọ́run yẹn ìjọ́sìn wa fún yẹn, òun ló máa grant wa ní eternal bliss. Táwọn olóyìnbó ń pè ní paradise.
ti Yoruba npe ni ogba adera ni laruba won so pe alijanna se ngbo mi. Now awon ojisi olorun lo wa nsalaye yen fun wa a ni lati because teyan ba ti di orun oni pada wa mo. It is appointed for men to die once. Bawo so ma tin fo lo after death mi ti ni di be yen after death judgment se mo pe yen oni ku le meji so possible se mo pe en to ba ti ku o le pada wa mo se gba egbe senu ke ma down beni sir en to ba ti ku o ni pada wa mo. So igba tan ni Jesu na ku tan lo pada wa mo ero ni o fi yan pe ko ti iku lo fi se kini lo fi pada wa se gba yen gbo. Normally, now we go mistakes to mention in Bible. Good. But I want to pass up. Normally, I want mistakes. Okay. It's a slight mistake. Okay. They go say, "Oh, I'm going in Bible." Good. Even I was even convinced. But look, but when she You are totally, I was totally convinced. Even I didn't expect such mistakes inside the Bible. So. Yeah. Eban beti to be following. Allah. No, my sister. Eh, ti confusion ti wa shele. I will not confusion ti shele. Eh, ti ring kaka papa. Se wa de gbogbo awon anabi Olorun yen won wa wa ni kokan won wa nsalaye fun wa in ta se ta fi ba oju ri Olorun pade on ti gbogbo wa mu wa na ni pe ka ma sin Olorun ka ma josin fun Olorun ka teri ba fun Olorun nigba ti anabi wa Isa Jesus Christ in to fa idesin ru nile yo mo fe ke understand kini nigba ti Jesu de e mo ti Jesu na ni ka wa se ni o ni Oluwa Olorun nikan soso oni ka ma fori balẹ fun oni kan soso ni ka ma josin fun se ti ri yen ninu bible e ti ri ni Matthew chapter 4 verse 8 to 10 esugbe jesu lo sori oke gaga ewe esugbe jesu lo sori oke o si fi gbogbo oba aye ati gbogbo ti nbe ninu re han o si wi fun wi pe o wa so fun wi pe gbogbo nkan wa ni emi o fi fun o se ti gba o ti iwo ba le wole to ba le wole ki o si sin mi to justin fun mi nigba na ni jesu da lohun wi pe e ma wo jesu wa so fun esu wi pe pada kuro leyin mi satani. Can you see aunsu be lie mi na shaitani roji pada kuro leyin mi satan nitori ati wo ko re wi pe sister yemi e wo system ti jesu fi le esu se ri pe o kan ra so fun na ni iru e la wa muslimi nse. But any Christian, leni te ba fe lesu e wo be se ma lesu se mo ko ma lagbara te ma gbo Satan I destroy you in my own church. Church ti yin ba le yin ti ma lesu awon ma nfi kino sin pe ga ma ke speak in tongue. Oh, you rima sori ara boki dan toris ko maska. But a man be me now. Alagbara wole. Alagbara wole o. E kuro lona o. Alagbara wole. Emi agi angelia. E man sele yi o. Angelia mi mi mi. Oro kaka todi todi. Ya duru. Ya duru. Wari pa nga. Turaba. Bene. Angelia turuntu. Re do sele ru. Le do sele ru. Le do sele ru. Wa fi kangele ma perishi. Wa fi kangele ma toki toki. Esimra gomru. Eze. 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 Ki muwa. Iye ni ama white garment church. So, okay ni ye. This is not how we speak in our home. Oh, yeah, this is not how we do it. Shall I hear about it? I didn't know. I will not practice this. When okay. Yeah. You. But esha ma kwa man so. Agbagbagbagbagbagbagbish. Ile nko. Ereke ku mi ama ma ke ku mi mi. That's making a gest of my child. That's no, no, no. Check in se leyin. No. Okay. E ja fi yen le. Now, tan ba wa nle su, wa ma fun isu nse. I destroy you, I knock you. But tin ti Jesus so le pe pada kuro leyin mi sha ta ni. Nitori ati ko ire wi pe ibi ti mo wa nlo ni. Nitori ati ko iwe re wi pe Oluwa Olorun re ni ki iwo ki o ma fori balẹ fun. E ba n gbe ti to bi Olorun o. Can you see? Olorun nikan ni ki a fi ori balẹ fun. Ohun nikan soso ni ki iwo ki o ma sin. Can you see? Olorun nikan la wa na sin, ohun la wa fori balẹ. No. Olorun nikan. No, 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 mumba, mumba, mumba. Sister, sister Opeyemi, Jesu ni Olorun nikan ni ka ma fori balẹ fun. O nikan so ni ka ma sin. E gbo orin tawon Christian ko le ni ni. Won ni Jesu la ma sin o. Don't mind that song. Don't mean anything. Okay. Oh yeah, e ko fun mi. Won se ko. Ki se ki no sin emi o mi. I didn't I am not here. Okay. E ma gbo eja wa ko, eja ko ke wa so fun mi to rin yen bada. Jesu la ma sin o. Ah. Jesu la ma sin o. No, mo bo, mo bo. It's just a messenger. No, mo bo. It's just a messenger. It's just a messenger. Messenger ni.
to show the way to the, it's not the salvation, it's not even the Lord, it's sister, not the God. Sister Yemi, you are coming to Islam gradually. Jesus is just a message. Normally it's in Bible. But those people that they wrote the Bible, they made a mistake. The other is that Sister Yemi, those people that wrote the Bible, they made mistakes. Now, ever born in Tamanco, Jesula Masio. Jesula Masio. It's not possible. Opinia, don't we wait? Jesu dawa lola o la ma si se oni yen so mogbon wa bi o mogbon wa mo po lowo emi fun ara mi gan mi ko ilaye mi mi ti e ma ko e tu gba mi I have decided to worship Jesus. I have decided to follow Jesus, to worship him, to worship mo ti se leri lati sin Jesu. Mo ti se leri lati sin Jesu lati tele. So only yeah, so make sense. Well, go make sense now, but emi o nko ki o sin like ko wa okay gan even gan ko wa herable balance. Jesus is not just a messenger. Messenger la so ni. But my dear sister, e so pe Jesus je messenger. Ti Bible ba so pe Jesus je God nko. Mo so yi pe won se mistake. Okay. Sir. Okay. Good. So which means gbogbo bi ta ma ti pe Jesus ni mighty God. Kini o mistake. Sir, let me, sir. Please let me talk. Shebi Bible iti wa. As in the first generation, they use this Bible now. Yes. Abi won no Bible no shanka. She mo wipe awon to se translation of this Bible, awon no se slide that mistake. Awon slide the mistake yen awon lo se. Okay, awon to se translation. Awon mistake no se yen ko wa. Okay, no normally no. But we on se fi convince awon eyan ni, on se fi convince awon mo ti. Won ti da wa lale. Abi? Almost yes. Almost yes. Now, my dear sister, e wa mo to sele. E ja wa fi mistake Bible sile. Mo fe fi asiri kan han. Ta lo da Christianity sile. E gbe senu. Who was the founder of Christianity? Eh? I don't know it. You don't know it. And it's not in the Bible. It is not in the Bible. Yeah. Jesus Christ was the founder. Eh? Was Jesus the founder? No. Now, she ain't telling Jesus back. Every son. Benny. On now we're going to tell Jesus. On a can. Oh yes, often. But she man sing on, she man sing on, church wa. Be Jesus, she man sing along. Then you know she man sing along. But when Jesus she sing along. Normal, you know. Shame on, always you shall want churches lower. Eh no, the church is in Bawoni, Jesus is in Olong. What is going on in the Jubilee? I will give you first that I will call you. Mumbo, Jesus, but you in Olong, le you she in Olong. Bawoni, Jesus is in Olong. Eka sofu mi. Jesus ne kan si ni pelu idojubole. Jesus ne kan si o. Ami Olong ne kan si o pelu idojubole. Olong ne kan si o pelu idojubole. That is in the Quran. Not the Bible. Oh yeah, too sorrow. Eh? Egbeseno. I don't know what to say. Eh, whatever, someone. Now, checking what shall I give Islam? She don't have fun. Checking what shall I give for Shewa the Muslim? Me still a may promise be mama the Muslim. But in what shall I give Dada? Teba read Dada. Even if you explain. Even if I explain, yeah. You will not become a Muslim. You will think of it. Yes. But kashala ifun. Now, share Jesus Christ yen. Into mo wa nan pe ni Islam. Share my reason. Islam means submission to the will of God. Jesus pe ka ma se fe t'Olorun nan pe ni Islam. Ka teri bale fun Olorun o nan pe ni Islam. Latara alafia, Shalom. E sa mo tan pe ni Shalom. Ta ma so pe peace. Alafia, Shalom. Now, Shewari, Anabi Wa Isa, Alayhi Salatu Wa Salam, telling Christian, Jesus Christ. Ni John chapter 6,
verse 38. Jesu wipe. Jesus said. E ma se ro wipe. O ni e ma se ro wipe. Emi so kale lati orun wa. Can you see? E ma ro pe mo so kale mo wa lati orun wa. Lati wa se ife emi ti kalara mi. Mi wa lati wa se ife temi ti kalara mi. Bi ko se ife eni ti o ran mi. Afi ki n wa se ife t'Olorun e ba n gbe ti to bi folo. Se ri pe Jesu wa se ife tare. Eni ti ba n se ife t'Olorun na n pe ni Muslimi. Be ni abi be ko. Be ni. I ma se ife t'Olorun ni Islam. Anything she fair to long, Muslim, you man she fair to long. It didn't in any Matthew chapter 7, 21 and 22. Kini she want him pe mi ni Oluwa. Egbo anti Jesu so laarin. O ni ki se awon tin pe mi ni Oluwa. Oluwa. Ehn. Ni o wo ijoba orun. Ni o wo ijoba orun. Aya fi kiki awon ti se ife baba mi. Afi en tin se fair to long. Can you see? Afi en tin se fair ti Olorun. Sir. O possible na kun yan ma po ruko Jesu Jesu. Ah oh no. O possible won pe ruko Jesu. Oyin ni. Oruko Jesu oyin ni. O wonu aye mi ko tun soro ekun ma. O wonu aye mi ko tun soro ibanu je o. Oyin ni. Oruko Jesu oyin ni. Se oruko Opeyemi na wa da kon be yin. Se bi ti Jesu na ni. Aya sa. Bo, nkan so we so yin pe, o possible na ki ma po ruko Jesu Jesu, ko ma pe ko ma se nkan si o da. Ko se le igoni Jesu na ni. Ko se le na ko tun ni Jesu na ni. Ko possible as wi pe gan, Jesu don, Jesu God everybody kan se pe just a messenger ni. Olorun ti iran wa saye ni. As pe ko ti e boya ko ti e ni oruko Jesu ni awon kefiri yo si gbekele. Mi ti lo be yen. A ti gba pe Jesus Christ just a messenger abi eyin le so be o just a messenger but my sister ninu bibeli won pe ni mighty God. The Bible says Jesus Christ is mighty God in Isaiah chapter 9 verse 6. I'll be omo kan fun wa en te pe ni just a messenger na tun pe ni mighty God bawo la se fe ri concerned yen po Mistake, contradiction. Eh? Mistake. Boss, in God's name, be Bible. He she go correct. Tell. In part of first generation. What you want me? Olorun o wa re o simi o si tun tura pelu ye iya o si nbe o o wa nbe o won riri my sister Yemi o wa nbe e ba nbe wa fun won e le gbe English ki won ri o ya sister mi lenu ah o ni o si nbe sister mi sister Yemi o wa nbe e choose la le we te ba ma se oya Exodus 31:17 eka I want you to read it synchronizingly. Exodus 31:17 my sister ma fi ori siri se nkan han teyin ori ah nkan de Exodus 31 this is Exodus 31 now verse 17 14 ele Verse 17. It is a sign forever. Better than an covenant. It is a sign for. It is a sign. It is a sign forever. Forever. Between me and the people of Israel. Between me and the people of Israel. The Lord made heaven and earth, and on the seventh day.
He rested and he was refreshed. He rested and was refreshed. Láìsí kọ̀ǹpútà. Ó sì tún tura.